kí n rán yàn ṣẹ́ látàárọ̀ kókò bá mi gẹ́ẹ̀tì oúnjẹ ní ìtúrì tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ebi burúkú dẹ̀ ń pa mí bí mo ṣe wà yìí kó má ti dé. bí mo ṣe fẹ́ sọ ni ò yé mi ibi tó ń pa mí ó dà kí mi jẹun rí mo lè jẹ́ lódìdí bí mo ṣe rí ẹ̀ yìí. ibi ò pa mí mọ́ tẹ́bí bá ti pẹ́ kí n tó jẹun oúnjẹ yẹn máa kó lẹ́mìí mi òǹgbẹ burúkú ló ń gbẹ mí bí mo ṣe wà tí n bá rí ẹni cold drink ń sìn. bí ògbẹ ṣe ń gbẹ mí kí òjò máa ya mo lè mú gbogbo bá gbẹ ògbẹ gbẹ mí gidi gan-an bí kò mi máa sún lẹ́lẹ̀ ni. ó ń ṣe mí bí kí n rí tírélà Dangote. wọ́n máa ń kó sìmẹ́ǹtì. máa ń kó sìmẹ́ǹtì àwọn Indomie rice. wọ́n máa ń bá wọn ṣiṣẹ́. kókò dédé máa bọ̀ kí n dẹ̀ jáná mọ́ lẹ́nu ikú burúkú mú mi kú. ikú mú ẹ kú òyìnbó nípa jápa. ó lè ṣe ó lébi burúkú ń pa mí ebi ń pàwọ́ náà òǹgbẹ burúkú ń gbẹ mí òǹgbẹ ń gbẹ̀wọ́ náà ikú burúkú mú mi kú sí o sá lọ lórí ibú olè.